mighty name wash it. Yeah.
glory. In Jesus' name, we worship. Your Jesus, just. Lord, I pray for your people this morning. Oh, but you are far away. You are near Burundi. Those that are listening via the FM radio. I want to talk about any passer radio FM. Those that are watching us via Facebook. I want to talk about Lori Facebook. And those that are watching us towards Instagram. I want to talk about any passer Instagram. And those that will be joining us via the YouTube. Ati, I want to talk about any passer YouTube. I pray. Today, Lordy, where you need to be, if it's your year, that will never suffer again. ATO to need you, I'm on a year. Mercy will lead you there in Jesus' name. Amen. What the Lord has spoken to me. In the mighty way of the glorious. Ohun ti Oluwa ti seto lati ri be ninu agbara nla re. And where the Lord has to lead you to. Ati bi ti Oluwa lati dari aye re si. Mercy will guide you. Anu yo to. Mercy will guide you. Anu yo to. Mercy will guide you. Anu yo to. Mercy will guide you. In Jesus' name we pray. As the Lord has led you to be, open your Bible. You have to know Jesus to Isaiah chapter 49. Do you know where Isaiah already come from? The near daughter. Isaiah already come from the near daughter. This year we are. And something the Lord has guided us into. Ni odun yi a wa ninu isege bi Oluwa ti se ran wa lowo. And then this year is the act of the mercies of God. Akori ti odun yi ni ise aanu Oluwa. So that act of the mercy has another dimension in the move. Ise aanu Oluwa yi o tun ni awon igbese miran bo je ara oto. When someone is able to listen to whatever you are doing, you are asking for. Bi eni kan ba le para me lati gbo ohunkohun yowu ti o bere fun. He may help you and not taking any action. Yo le ran lowo. O le gbo e. He may hear you. And not taking any action. Ti o si ni pe igbese kankan. He may listen to all what you may have to say. O le ma te gbogbo àròyé rẹ pátá. I'm not taking any action. Kí o má sì gbé ìgbésẹ̀ kankan. I'm not taking any move. Kí o má gbé ìgbésẹ̀ kankan. But this time around. Àmọ́ ní àkókò ti eléyìí. Mercy of God. Àánú Ọlọ́run. Mercy of God. Àánú Ọlọ́run. For your sake. Nítorí tìrẹ. And for his name's sake. Àti nítorí orúkọ rẹ̀. That you have been standing all this while. Èyí tí o ti láti ọjọ́ pípẹ́ wá. To that prophecy and to that word that you have given you. Sí àsọtẹ́lẹ̀ àti ọ̀rọ̀ ilé tí ó ti bá ọ sọ yẹn. He will lead you to your comfort in Jesus. Yóò dá ìrẹ̀ lọ sí ibi ìtura rẹ, àbí. This Isaiah chapter 49. Nínú ìwé Isaiah orí kọkàndínláàádọ́ta. The last one is going to take the call this morning. Ibi tí a ó ti mú ọ̀rọ̀ náà nìyí ní òwúrọ̀ yìí. Mercy take action to take things to my place of glory. Àánú gbé ìgbésẹ̀ láti mú mi lọ sí ibi ògbó mi. That is our prayer this morning. Kókó àdúrà wa nìyẹn fún ti òwúrọ̀ yìí. Àánú. Take action. Gbé ìgbésẹ̀ ńlá. And take me to the place of my glory. Kí o sì mú mi lọ sí ibi ògbó mi. Isaiah chapter 49:10. Ìwé Isaiah orúkọ kọ̀ọ̀dín-ní-àádọ́ta ẹsẹ̀ kẹwàá. This is a prophecy that came from the prophet of God that saw revelation of God. Eléyìí jẹ́ àsẹ̀rẹ̀ tó ti ẹnu wòlíì Ọlọ́run jáde wá eléyìí tí ó rí mọ́lẹ̀ Ọlọ́run. Ìyẹn wòlíì Àìsáyà. Iná sẹ̀dẹ̀. Ó wá sọ wípé. They shall not hunger nor thirst. Ebi kì yóò pa wọ́n bẹ́ẹ̀ ni òun bẹ kì yóò sì bẹ wọ́n. Neither shall heat nor sun smoke.
Oru kì yóò mú wọn bẹ́ẹ̀ ni oòrùn kì yóò pa wọ́n. For he that have mercy on them shall lead them. Nítorí ẹni tí ó ti ṣàánú fún wọn yóò tọ́ wọn. Even by the spring of water shall he guide them. Àní níhà ìsun omi ni yóò dà wọ́n. That is exactly what Psalm 23. Ohun tí ó wà nínú ìwòrin Dáfídì orí kẹtàlé ní ogún nìyẹn. That is why I said that the Lord is my shepherd. Wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi. I shall not want. Èmi kì yóò ṣe aláìní. He made me to lie down beside the water. Ó mú mi dùbúlẹ̀ ní pápá ọkọ̀ tútù. In a green pasture he made me to lie down. Ní pápá ọkọ̀ tútù ló mú mi dùbúlẹ̀ sí. In the place of comfort he made me to lie down. Ní ibi ìtura ni ó mú mi dùbúlẹ̀ sí. In the place where I can easily sleep and have no heat, he is a place that made me to lie down. Ní ibi tí màá ti rí oorun dídùn sùn tí ooru ò ní mú mi ibẹ̀ ló mú mi dùbúlẹ̀ sí. Because he is my shepherd. Nítorí pé òun ni olùṣọ́ àgùntàn mi. When he made me to lie down on a green pasture, there shall be no heat. Ìgbà tí ó bá ti mú mi sùn ní pápá ọkọ̀ tútù, ooru ò ní mú mi. I will have satisfaction. Ọkàn mi yóò sì balẹ̀. And then we can be beside the still water that be no trouble or comfort. Àwọn àmà tó mi ní ìhà omi dídákẹ́ rọ́rọ́ níbi tí kò sí ìjẹ̀wò tàbí wàhálà ṣùgbọ́n ìtura ni. Tẹ́tí sí eléyìí. The Lord has made everything available for his own. Ọlọ́run ti mú kí ohun kí ó wà ní sẹpẹ́ fún àwọn tirẹ̀. The Lord has released all what we need for us. Ọlọ́run ti ṣe ìdígàdé gbogbo tí a nílò fún wa. He is a God that daily loaded us with all benefits of the kingdom that he died for us. Ó jẹ́ Ọlọ́run tí ó máa ń fi oore mú wa ní gbogbo ìgbà láti inú ìjọba rẹ̀ torí pọ́n ti kú fún wa. Ohun ìyẹ́wù tẹ́wọ́ nílò lórílẹ̀ ayé yìí. The Lord has prepared that and has preserved us for that day. Ọlọ́run ti ṣètò rẹ̀, ó sì ti múra wá sílẹ̀ fún irú àwọn nǹkan bẹ́ẹ̀. But there's one way. Àmọ́ ọkàn wà. How to get to that place? Báwo ni a wá ṣe lè dé ibẹ̀? Where you need to be. Ìyẹn ibi tí ó yẹ kí o wà. And where all what the Lord has said to come to pass. Kí gbogbo ohun tí Olúwa ti sọ nípa tirẹ̀ balẹ̀ wá sí ìmúṣẹ. He says they shall not hunger. Ó ní ebi kì yóò pa wọ́n. He says they shall not hunger. Ebi kì yóò pa wọ́n. At the time when there is a hunger in the land. Nígbà tí ebi àtàbí èèyàn bá wà ní ìlú. When there is hunger in the land. Nígbà tí ebi bá pọ̀ nílẹ̀. People get frustrated. Ó máa sún gbogbo ènìyàn. No, people will try their best but they will not get exactly what they are looking for. Àwọn ènìyàn wá máa sọ gbogbo ipá wọn àmọ́ kò ní sí àbáyọrí rere kan tí yóò jáde fún wọn. Obìnrin sárafátì. When there's no food in the land. Ìgbà tí kò sí oúnjẹ ní ilẹ̀. When there's a great famine in the land. Tí èèyàn bẹ ní ìlú. There's one thing that connected her to where he got all the resources that make me her and the children to live long. While mother was dying. Ohun kan wà nílẹ̀ tí ó so pọ̀ mọ́ oríṣi mi tí ó ti rí àwọn ohun tí ó mú kí ó máa gbé ìgbé ayé rọrùn nígbà tí àwọn ìyókù kú ní ìlú. Ẹ̀tẹ́ tí. She went up in the morning to go and get a stick that she will use to cook the last meal. Ó jí ní òwúrọ̀ kùtù láti lọ ṣa igi jọ nílẹ̀ tí yóò fi se oúnjẹ àsìkẹ́yìn rẹ̀. And while he was going. Nígbà tí ó wá lọ. While she was going. Nígbà tí ó lọ. The Lord guided her to be at the gate. Ọlọ́run wá tán ọ, ó darí rẹ̀ sí ibi ẹnubodè ìlú. At the gate. Ní ẹnubodè ìlú. At the gate. Ní ibi ẹnubodè ìlú. At the gate of the city. Ní ẹnubodè ìlú bí tí ó wà. First Kings chapter 17 verse 10. Nínú ìwé àwọn ọba orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹwàá. First Kings chapter 17 verse 10. Àwọn ọba kìíní orí kẹtàdínlógún ẹsẹ̀ ìkẹwàá. So Elijah arose and went to Sarefat. Òun sì dìde, ó sì lọ sí Sarefati. And when he came to the gate of the city. Nígbà tí ó sì dé ibodè ìlú náà. Kíyèsí. Obìnrin opó kan ṣa igi jọ níbẹ̀. Why at that point? Kí lóde tó jẹ́ pé ọ̀gọ̀ọ̀gọ̀ ibẹ̀ gan ló wà. Why not into a forest? Kí lóde tí
o wo inu igbo kiji mi ji lo. Why not to the place? Why at the place where it is going to be connected with the someone that make me have to be insufficient? Kí lóde tó jẹ́ pé ọ̀gbọ́n wa ibi tí yóò máa ti so pọ̀ mọ́ ẹni tí yóò sọ tí ó mú lọ sínú ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló wà. Why the Lord said that they shall not hunger? Ìdí tí Olúwa fi ní ebi ò ní pa wọ́n. When the Lord said that they shall not hunger. Nígbà tí Olúwa sọ pé ebi kì yóò pa wọ́n. And they shall be not tasted. Wọn ò sì ògbẹ́ ò sì ní pẹ́ wọ́n. No, that we see this side of you. Kì í ṣe pé inú yàrá rẹ ni wàá jókòó sí. Or lay down on your bed. Àbí wàá náà bẹ̀rẹ̀ sórí ibùsùn rẹ. Are you expecting something to come? Àwọn máa retí mánà láti ọ̀run wá. No, even mánà was in place at the place and the people asked to take. Mana fúnra rẹ̀ ó ní ibi tí Olúwa ti ṣètò rẹ̀ sí kí àwọn ènìyàn láti gbé ìgbésẹ̀ lọ sí ibẹ̀ ni. So blessing is in heart now. Àánú nínú ìṣe rẹ̀ báyìí. To take you where your glorious life is. Láti mú ọ lọ sí ibi tí ogo rẹ wà. That is your prayer today. Àdúrà rẹ nìyẹn fún ti òwúrọ̀ yìí. I pray for somebody. Mo gba àdúrà fún ẹnì kan. Oh, you have been wondering all about. Mo ti ń rìn gbèrègbère kiri rẹ̀. Sufficiency. You are the one who are for love for you. Blessing take you there in Jesus' name. Blessing take you there in Jesus' name. Blessing take you there in Jesus' name. Amen. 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 That woman of Sarefati. Obìnrin opó Sarefati. The order has already been put to place. Ọ̀pọ̀lọpọ̀ ti wà ní sẹ́pẹ́ fún. Hear me. Ẹ gbọ́ mi. Whenever the Lord said that this and this. He has already prepared what will make that what he has spoken to come to pass. Ìgbà tí Olúwa bá sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, ó ti ṣètò ohun tó máa mú kí nǹkan yìí wá sí ìpara wà bí kò jẹ. If you are not getting the right one to lead you there, you may still long and still have a promise but not fail. Tí o bá wá mọ ìgbésẹ̀ tó yẹ fún láti lè dé ibẹ̀ gan, kò lè dúró síbẹ̀ lórí ìlérí tí ìlérí náà sì wá sí ìmúṣẹ. Àánú ló wá lè fi iye rẹ̀ sínú rẹ̀ tí yóò wá tí ọ lọ sí ibẹ̀ láti lè mú kí orí ìgbà náà gbà. Ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ̀ àtẹ̀rẹ̀ ló lè wà lọ́nà. Torí nígbà tó ló wá mú àwọn ọmọ Israẹli lọ sílẹ̀ Kẹ́nání. Ó mọ̀ pé àwọn òmìnira ń bẹ níbẹ̀. Ó sì mọ ibi tí ó máa darí wọn sí. That is the place of their God. Ibi ògbó wọn ni eléyìí. When the children of Israel came to the land of Egypt. Ìgbà tí àwọn Israẹli dé ilẹ̀ Egypt. When they came to the land of Egypt. Nígbà tí wọ́n wà nílẹ̀ Egypt. Blessing has to guide the heart of Prime Minister Joseph and give them the land of Goshen. Àánú láti bá Joseph sọ láti lè fún wọn ní ilẹ̀ Goshen. Because that is a place that has a farmland for their business. Torí ibẹ̀ jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Òwò ilé tí wọ́n mọ̀ ṣe. Ẹnìkan gbọ́ mi ní ìsìn ó wà níbí lónìí. Mo gbàdúrà fún ọ. Ibi tí o ní láti wà. Tí ògbó rẹ yóò ti gbórí sókè. Àánú bẹ́ẹ̀ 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 So as I'm taking an action.
action out. Bí mo ti ń gbé ìgbésẹ̀ náà ní ìsinmi. Torí mo gbé òtí dúró. Chimidoro. O wà ní sáré o. Now we fly. Wà wá máa fò ní. Because mercy has a will. Nítorí pé àánú ní ìyé apá. Mercy has a will. Àánú ní ìyé apá. To take you to that place you should be. Láti mú ọ lọ síbi tó yẹ kó o wà. I pray for someone. Mo gbàdúrà fún ẹnìkan lónìí. On that promises you have been waiting on. Lórí àwọn ìlérí owó tí o ti dúró dé. O ti dúró de ìlérí Ọlọ́run ti pẹ́ lónìí. Mercy take action. Àánú gbé ìgbésẹ̀. I thank you for the fulfillment of Jesus' name. Mercy take action. Àánú gbé ìgbésẹ̀. I thank you for that fulfillment of Jesus' name. Gbogbo ọ̀la sínú ìgbésẹ̀ lórí náà, àmì. Why will the mercy take an action now? Kí ni ìdí tí àánú yóò fi gbé ìgbésẹ̀ ní ìsinyìí? Why will they take an action now? Kí ni ìdí tí yóò fi gbé ìgbésẹ̀? Because it's a time for you to possess your possession. Torí mo tún àkókò láti gba ìní rẹ padà. It's a very time now. Àkókò náà rèé. Very very time. Àkókò náà ni eléyìí. To possess your possession. Láti gba ìní rẹ padà. The Lord is faithful with his word. Ọlọ́run jẹ́ olóòtítọ́ sí ọ̀rọ̀ rẹ. And the Lord will never lie with his word. Ọlọ́run ò sì ní purọ́ nípa ọ̀rọ̀ rẹ. And the Lord is truthful with his word. Ọlọ́run jẹ́ olódodo àti olóòtítọ́ sí ọ̀rọ̀ rẹ. He has spoken in Obadiah chapter 1 verse 17. Sọ̀rọ̀ nínú ìwé Ọbadáyọ̀ orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógún. Ìwé Ọbadáyọ̀ orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógún. Ó ní ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè sí òní. And there shall be holiness. Yóò sì jẹ́ mímọ́. There shall be holiness. Yóò sì jẹ́ mímọ́. You know, I was talking yesterday. Mo sọ̀rọ̀ lánàá. I said there is a seat of mercy. Mo ní ìtí àánú bẹ. And that seat of mercy. Ìtí àánú yìí. The Lord told Moses to create it. Tí Olúwa ti sọ fún Mọ́sẹ̀ láti ṣètò rẹ̀. And to be put in the most holiest place. Mo ní láti gbé e sínú ibi mímọ́ jùlọ. Told Moses. Ó sọ fún Mọ́sẹ̀. That he should make an a form of two archangels, cherubim that will be on that place. Ó ní kó ṣe àwòrán áńgẹ́lì méjì tí yóò wà ní orí ìtẹ́ náà. Ele tó máa wà lórí àpótí náà. Lórí àpótí yìí. Ní the place where we call the mercy seat. Àpótí yìí yóò wà lórí ibi tí a pè ní ìtẹ́ àánú. And so that mercy seat is in a corner place. Ìtẹ́ àánú yóò sì máa wà nínú ibi tí wọ́n jù lọ. So now we are talking about mercy. Ìfọwọ́ sọ̀rọ̀ nípa àánú. Now we take action. Tí yóò gbé ìgbésẹ̀. He's already talking about the one that is holiness himself. A sọ̀rọ̀ nípa ẹni mímọ́ jùlọ fún ara rẹ̀. Torí pé ó jókòó ní ibi mímọ́ jùlọ. Ó ní ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè sí òní. And there shall be holiness. Yóò sì jẹ́ mímọ́. And the people of Jacob shall possess their possession. Àwọn ará ilẹ̀ Jacob yóò sì ní ìní wọn. You know, for taking your possession is not my child play. Fún ọ láti gba ìní rẹ padà kì í ṣe erémọdé rárá. The people that will be angry and their anger will show further, you must not come here. Torí pé wàá ṣe lábà pàdé àwọn tó máa ní tí wọ́n máa bínú sí ọ tí ìbínú wọn ní máa bínú fún fún. Mercy will take your action. Àmọ́ àánú yóò gbé ìgbésẹ̀ láti mú ọdẹ ibẹ̀. Access. Àwọn sọ wípé this is your time. Àkókò rẹ rèé. This is your time. Àkókò tìrẹ rèé. This is your time. Àkókò rẹ rèé. This is your time. Àkókò rẹ rèé. Láti so èso. This is your time. Àkókò rẹ rèé. To be. Láti pọ́lé. This is your time. Àkókò rẹ rèé. To ask your own. Láti ní nǹkan tìrẹ. This is your time. Àkókò rẹ rèé. To ask a breakthrough. Láti ní àdúrà. This is your time. Àkókò rẹ rèé. To achieve what you have come for. Láti ṣe rere ohun tí ó ti sọ nípa rẹ. I pray for someone that I want to shout seven louder seven. Mo ń gbàdúrà fún ẹni tó ṣe láti ṣe àmì ńlá méje lówó òkè. That place the Lord has released for you. Ọgbọ́n ibi tí Olúwa ti ṣètò rẹ̀ fún ọ. Mercy take you there in Jesus' name. Láti gba ìní rẹ padà. You need an action from mercy. O nílò ìgbésẹ̀ àánú. What do you need an action from mercy? Nítorí nílò ìṣe àánú. Mercy can fight. Nítorí pé àánú ó lè jà. Mercy has a sword that can destroy that enemy. Àánú ó ní ìdà tí ó lè fi pa àwọn ọ̀tá run. You know, in Psalm 136, it says so. Orin Dáfídì orin kẹrìndín ní àádóje ó sọ bẹ́ẹ̀. He said, "They kill all the enemies." Ó ní ó pa àwọn ọ̀tá. Àwọn ẹni ńlá. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. When he was talking this. Nígbà tí ó sọ eléyìí. I began to look at what the Lord is talking that the mercy endure forever. Mo bẹ̀rẹ̀ sí ní wo ìtọ́jú pé àánú.
àánú olúwa ló ti láyé lára. That blessing that fight for nobody can stand up. Pé àánú ó lè bá ohun tí ẹnikẹ́ni ò lè dúró. That blessing that fight for nobody can stand to do. Àánú ó lè ṣe ohun tí ẹnikẹ́ni ò lè dúró láti ṣe ó lè ṣe. He said that the king of Sheol. Ó ní àwọn ọba sí ó ní. The famous kings. Àwọn ọba olókìkí. Verse 18, verse 19. Shining to where your prophecy is fulfilling in Jesus' name.
you are. And you are listening to me. And you are watching me. Stand up on your feet. And take this prayer. You know, when you are taking this prayer, you have to take an action. Connect me to the man
Feel my prophecy. Pray that in the name of Jesus Christ. I'm going to go to the hospital.
àwọn ìdílé kan wà ní orí ìtàkùn àgbáyé nísìnyí. And I can see that mercy as mercy is in the act and help that family to connect with just a word, money, calm down. Mo ti rí pé àánú ó ti sun àwọn ìdílé yìí pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ pé mọ́mì ẹ ṣe àrọ̀ra wálẹ̀. Mọ́mì, calm down. Mọ́mì ẹ ṣe sùúrù. At the problem of what everybody needed. Ní àkókò ìgbà tí ó tí gbogbo ènìyàn nílò. And the Lord just made them want to come back from the one the son had been hearing from his mouth all this while. Ọ̀rọ̀ yìí wá ti ẹnu ọmọ ìkẹrẹ tó yẹ kó tó ti máa kọ́ lẹ́nu ìyá rẹ̀ ní gbogbo ìgbà ni. Má rọ̀ṣẹ̀ ara ẹ̀ ṣe sùúrù. And then something just ordered to alter that wall. Ìkọ̀kọ̀ náà nílé ṣí ẹnu ọmọ yóò sì jẹ́ kọ́rọ̀ yẹn gba ẹnu ọmọ yẹn jáde. Wọ́n bí ẹ̀yin náà ẹ̀ ṣe sùúrù. And now be a thing that enter into the heart of the state governor. Ó wá jẹ́ ohun tó ń wọ inú ọkọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó. I now make the boy an ambassador. Ó wá sọ ọmọ yìí di ambassador aṣojú. And from that time, láti gba ẹjọ́ the wall, mommy. Ó wá di ọ̀rọ̀ tí gbogbo ènìyàn sọ, mommy calm down. Àánú ló tọ́ ọ̀rọ̀ yẹn tó fi bó sí ọkọ̀ ibi tó ti mú àsọtẹ́lẹ̀ ṣẹ́. It is mercy that brought out this word and now make it to go into the heart that made it to fulfill. Sọ pé àánú Olúwa. You say mercy of God. Gbé ìgbésẹ̀ láì. Take an action. Tí ọ̀rẹ́ mi mi ṣe ìyanu. Let my word be your prayer for me. Fún mi. For my life. Gbàgbọ́ àyẹ̀ lórúkọ Jésù. Pray in Jesus' name. Gbàgbọ́ àyẹ̀ lórúkọ Jésù. What I will do that will make people of mercy to bring to fulfillment the prophecy upon my life. What I will do that will make the people of mercy to fulfill the prophecy upon my life. Mercy, teach me to do it. Mercy, tell me to do it. But right, you for Jesus. What I will do. Well, so by 10 a.m. again,
a o tun pada wa sori afefe fun awon ise osose wa and at 5 PM today ni ago marun irole oni so we will continue the second evening a o tesiwaju ojo keji irole ojo keji of our annual program ti ipade olodun wa whatever the Lord has come to the listener to the worship as to be in this service ibi owo ti olodun ba ti ran lowo lati ma wo wa gbo wa become the one that the world will celebrate. Yo de ti gbogbo agbaye yo se ajo yo re. Thank you, Father. Ose Oluwa. In Jesus' name, we have prayed. Amen. I wanted to begin to thank God for that very Lord I've done for you today. Ebi ama dupe lowo Olorun fun ona ti Oluwa ti se ni owuro yi. To be made by evening. Ti ta fi paye ni ago mewa aro yi. And then by evening by 5 PM. Ati ni ago marun irole. We have our father here. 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 We have our father here